ẹ̀yin obìnrin ẹ súnmọ́ bí o. Obìnrin ni mo bá nọ́rọ̀ lọ́wọ́ yìí. Iṣẹ́ ilé yìí tí mo fẹ́ fi sílẹ̀ yìí obìnrin ló wà fún o. Kò sí fọ́kùnrin o. Ẹ̀yin ọkùnrin náà mo sì máa fún yín ní tiyín. Ẹ̀yin náà máa gbọ́ tiyín o. Ṣùgbọ́n àwa obìnrin ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́. Fún wọn tó bá wúlò fún o. Gbogbo obìnrin náà kọ́ ni iṣẹ́ yìí wúlò fún o. Ǹjẹ́ kí ni mo mú wá? Fún obìnrin tí wọ́n ti fi nǹkan bá lò pọ̀ nípasẹ̀ ìbálòpọ̀ ọkùnrin ó ti kan wàhálà, ó ti kan dààmú. Ẹlòmíì àìsàn ní tiẹ̀, wọ́n ti fi nǹkan bá lò, wọ́n ti fi nǹkan bá sùn, tó ti fi àìsàn burúkú kàn. Nípasẹ̀ ìbálòpọ̀ wọ́n ń gba ògo èèyàn. Nípasẹ̀ ìbálòpọ̀ wọ́n ń lòyàn. Tó bá gba ògo ẹ̀ tán, ó lè yí sí àìmọye nǹkan lára ẹ̀. Yes, tó bá ti lò tán nípasẹ̀ ìbálòpọ̀, ó lè yí sí àìmọye nǹkan. Ẹlòmíì kẹ́ni yìí tiẹ̀ ò tiẹ̀ wá ní yí sáìsàn rárá. Ṣùgbọ́n ògo yẹn wọ́n á ti gbà á. Yes, wọ́n á máa fi nǹkan sórí ọkàn ọmọkùnrin, wọ́n á máa fi bá sùn, wọ́n á máa gba ògo yẹn díẹ̀. Wá gbọ́ o, ìwọ tó bá ti wà nínú ìdè yìí, nǹkan tó máa lọ ṣe nìyí. Ìwọ tó ò bá fẹ́ sí nínú ìdè yìí, tó fẹ́ máa prevent ara ẹ, nǹkan tó máa ṣe sílé nìyí o. Tó máa lò díẹ̀díẹ̀ o. Ṣé rí gẹ́gẹ́ bí ìṣe wa lórí app yìí, lórí page mi yìí, ẹ ti mọ̀ ṣe wá o. Ẹ like, ẹ comment, ẹ share. Ẹ san owó ajẹ́gùn tẹ́ ẹ máa san nìyẹn. Ẹ san owó ajẹ́gùn o. Tẹ́ bá ti ń gbọ́ ẹ san owó ajẹ́gùn, ẹ like, ẹ comment, kẹ́ share ni. Kẹfẹ̀mí ìmoore hàn fún wọn tó o bá mọ̀ pé iṣẹ́ tèmi tó tẹ́tí gbọ́ ó wúlò fún ẹ. Ṣùgbọ́n wọn tí ò bá wúlò fún, má tiẹ̀ wulẹ̀ gbọ́. Má dúró gbọ́ tètè wọ sókè kó máa bá tiẹ̀ lọ. Ṣé orí iṣẹ́ yìí kí ló máa lọ wá? Ẹ lọ wá ewé àkókò. Ewé àkókò tí àwọn ọ̀jọ̀gbọ́n ń pè ní kábíkúrò. Yes, kábíkúrò. Tó bá máa ja báwo ló ṣe máa ṣe, wàá gba lẹ́ẹ̀mẹ́ta, wàá pè ní kábíkúrò. Wàá já èyí tó fẹ́, èyí tó máa tú ẹja lára ẹ̀. Ṣùgbọ́n má já èyí tó ti gbó ṣakara àbí èyí tó ti bàjẹ́, tó ti námì lára. Má jẹ́ kó pẹ̀lú. Já èyí tó fresh tó wà okay. Kó sí abẹ́ ilé, jẹ́ kó gbẹ lábẹ́ ilé, má sá sínú oòrùn o. Tó bá ti wá gbẹ, ìwọ powder sọ di powder, bóyá o máa kó sínú blender, o máa blend díẹ̀ ni. Bóyá o fẹ́ kó sínú odó kó gun ni, kó sọ di powder dáadáa. Rọ́ síbì kan, jẹ́ kó wà nílé. Báwo lẹ ṣe máa lò fún ẹni tí ẹ ti rí pé wọ́n ti fi nǹkan burúkú bá sùn, ó ti di nǹkan burúkú sí lára. Ìtọ̀dájí, jí ní ìdájí kó tọ̀ sínú nǹkan, bù nínú ẹ̀ sínú ìtọ̀ yẹn, rọra fi iyọ̀ kínkínní sí. Rò pọ̀ dáadáa, mí sí ẹ̀pọ̀ kó gbé mú nínú kó kórìíra, kó wà bákan náà, nínú kó má ṣe kórìíra, káyì ẹ̀ da, mú kan nú ẹ̀, ṣe bá rẹ̀ lè tọ́ ti jáde. Ìwọ tó bá wá mọ̀ pé ó ná àǹfààní ewé yìí lẹ́gbẹ̀ẹ́ lé ní tútù tó lè lọ máa já. O lè lọ já tútù o, ìtọ̀ yẹn náà ló máa fi gbó. Tó bá ti tọ̀tọ̀ yẹn, ìtọ̀ yẹn ló máa fi gbó, wàá fi iyọ̀ kékeré sí, wàá gbé mú. Káìsàn kan wọlé sí ẹ lára nípa ìbálòpọ̀, kó máa jáde ni. Ààrẹ nìkan tó sọ pé òun lù ẹ́, àbá ó ti lò ó. Ẹ ti rí pé eléyìí wọ́n ti fi ìbálòpọ̀, wọ́n ti fi lò ó, wọ́n ti fi ba ayé ẹ̀ jẹ́. Nǹkan yìí ni kó lọ tẹra mọ́, kó máa lò. Fún wọn tó bá wá lè ṣe, a lè bẹ́ẹ̀ ṣe ewé yẹn o. Gbogbo ewé yẹn gan ló ti wà ńlẹ̀. Gbogbo iṣẹ́ tí mò ń fi sílẹ̀ yìí, ewé yẹn ti wà already. Tá ti powder síbì kan tó ti wà already. Fún wọn tó bá nídìí ẹ̀. Ire o.